ẹ máa wo òrùlé tẹlifíṣọ̀n. Àṣà Yorùbá kò ní tọwọ́ mi bàjẹ́. Mo kí gbogbo ọmọ Yorùbá ní orílẹ̀-èdè àgbáyé. Mo kí wa fún ìfaradà tí ẹ ń fún wa láti wo àwọn ẹ̀kọ́ wa àti láti rí dájú pé àwọn ọmọ wa náà wọ́n wò. Lónìí a ó sọ̀rọ̀ nípa A tó jẹ́ àkọ́kọ́ nínú álífábẹ́ẹ̀tì Yorùbá. Álífábẹ́ẹ̀tì A lè lo A ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà. A lè lò nínú ọ̀rọ̀ ajá, re, mi. A tún lè lo A nínú ọ̀rọ̀ abọ̀rìṣà, re, do, do, do. A tún lè lò nínú àdá, dòmí. A lè lò nínú àlùbọ́sà, dò, dò, mí, dò. A tún lè lo A fún abiyamọ. Abiyamọ, rere, rere. A lè lo A fún abẹ, rere. A lè lo A fún àbẹ́là, dò, mí, dò. A lè lo A fún adìyẹ, re, do, re. A lè lo A fún abọrẹ̀, rere, do. A lè lo A fún ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ nílẹ̀ Yorùbá. A ó bẹ̀rẹ̀ dúró lórí bí. Ṣùgbọ́n ẹ̀yin bàbá ìyá wa ẹ gbìyànjú láti rí wípé a fi àwọn àkàwé wọ̀nyí ń yí àwọn ọmọ wa. Nítorí pé òòṣà tá bá ń bọ gẹ́gẹ́ bí òwe Yorùbá tí àwọn bá fi wọn mọ irú òòṣà bẹ́ẹ̀ máa ń parẹ́ ni. Ẹ jọ̀wọ́ ẹ má jẹ́ kí èdè wa, àṣà wa, àtòhun rere tí Ọlọ́run dá sílẹ̀ Yorùbá kó parun lásìkò tiwa. A dára fún wa, Èdùmàrè á dúró tì wá. Wálé ọmọ Adégbùyì ní orúkọ tèmi láti ilé-iṣẹ́ òrùlé tẹlifíṣọ̀n. Ẹ máa wo òrùlé tẹlifíṣọ̀n. Ó ń gbé àṣà Yorùbá lárugẹ, ó ń gbé èdè Yorùbá lárugẹ, ó sì ń fi ohun rírì tó dára hàn nípa ìran Yorùbá. Òrùlé tẹlifíṣọ̀n ní ká máa wò. Àṣà Yorùbá kò ní tọwọ́ tèmi bàjẹ́. Ìwọ ńkọ́?